Alo. Itan mi toni jori o jori. O ja lori okunrin kan ti won pe ni director mi ni ki ma so. Okunrin ti mo nso yi ilu Ibadan lo wa. Ise aje lo gbe kuro ni Ibadan lo si ilu Eko. Oja nla kan ti won pe ni oja oba ni Ibadan lo tin sise aje e. O ba wo wi pe di omokunrin o to lo ba fe ilu Ibadan sile lo ba wa kunrin ese o gba ilu Eko lo ni oja nla kan ti won pe ni oja Oyinbo ni Eko. Arakunrin ti mo wa nso yi itan igbesi aye e lo di owe ta ba lenu awon agba to wa di nkan ti won so leni. Aha, ibi ta wa nlo lade yi o. Ibeere mi ni wi pe arakunrin ti mo wa nsoro eyi ki loruko e gan ati pe iru ise wo lo nse nigba to wa laye. E fi dahun yin ranse si ori Instagram page mi. Ibe nikan ni ke fi dahun yin ranse si o. Eni to ba de kokko gba e mu wa fun ro eyan be. E wo mo npo mi o ti be.